àwọn náà wá ti sọ yìí. Orin tí mo fẹ́ kọ yẹn, èmi náà mo ti wò ní wíìkì tó ra òfin tó lónìí. Nínú ìwé ìtàn àti one verse 9, ó sọ fún wa pé àti oge àwọn aláìgbàgbọ́, àwọn àbọ̀rìṣà àti alápàyàn. Ó ní àwọn oníjú òní ìpinnu nínú iná, èyí tó fi súkúrù dé. Dáàbò wípé ìpinnu tí bá wa ṣe máa dàrú, a nílò láti máa rántí rẹ̀. Ìdí nìyí tí mo fi fẹ́ kọrin yẹn. Ó ní ìgbà wo ọdún àgùntàn wíwọ̀ wíwọ̀ nígbà ibi ìgbéyàwó ọdún àgùntàn wíwọ̀ wíwọ̀ nígbà Ó